Ọlọ́run gbọ́, ìyá mi ò ní jókòó ní ọjọ́ ìgbéyàwó mi kò sírú ẹ̀bẹ̀ tí wọ́n lè bẹ̀ mí. Ọmọ oṣù 4 níyá mi ti gbé mi sílẹ̀ fún aráalé bàbá mi. Ẹ̀yin olólùfẹ́ Olúwa ṣe ọmọ Àkànjí, arábìnrin kan ni wọ́n pè mí pé ìyá àwọn ò ní jókòó lọ́jọ́ ìgbéyàwó àwọn. Wọ́n ní ìyá àwọn gbà wọ́n lẹ̀ láti ọmọ oṣù 4 fún aráalé wọn. Ìgbà tí bàbá wọn ti ibiṣẹ́ dé, wọ́n gbé àwọn ó di ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn. Ẹ̀gbọ́n wọn yìí ló ń tọ́ àwọn láti gbà yẹn di ìgbà táwọn fi dàgbà. Àwọn ò mọ bàbá àwọn àti ìyá àwọn, àmọ́ bàbá àwọn máa fi ìkọ́rẹ́sẹ́ sáwọn o, nítorí pé àwọn 3 níyá àwọn fún bàbá àwọn ní last born. Àwọn méjì tó wà níwájú, ọkùnrin ní first born àwọn, second born àwọn obìnrin ni, òun náà obìnrin ni. Wọ́n bá lọ sọ́dọ̀ dádì àwọn, ó dẹ̀ máa fún oníkan gbà, bàbá ẹ̀ ní ká fún ẹ. Torí pé àtìgbà tí ìyá mi ti bàbá mi sílẹ̀, ni bàbá mi ti ń ṣe bíi káyọ̀ kí bí ọjọ́ orí bíi kí wọ́n máa ṣe bí slow motion. Àmọ́ wọ́n ń ṣiṣẹ́ o. Torí pé bàbá mi ibi tó ti ń ṣiṣẹ́, ìyá mi náà ló lọ bá tiẹ̀ jẹ́ ń bẹ̀. Wọ́n ní bàbá kékeré ò bá tàn, á bá àrọ̀bá sì ní bàbá àtàn. Béèyàn bá tàn tí ò da, béèyàn bá àrọ̀bá tí ò da, ká ní ìyá mi lè tó wà tó dá nígbà ká tó wá dàgbà tán ni, ìbá sọ pé kí n dáríjì wọn. Mi ò bá wọn jà o, àmọ́ mi ò fẹ́ traces wọn nínú ayé mi. Nígbà tí mo pé ọmọ 15 years, mo ta kókó mo fẹ́ mọ bàbá mi. Àwọn ẹ̀gbọ́n mi lọ sọ́dọ̀ bàbá mi, mo rí wọn. Nígbà tí mo pé 18 years, mo ní mo fẹ́ mọ mọ́mì mi. Inú mi dùn kó fẹ́ lọ pàdé ìyá mi. Mo lọ pàdé ìyá mi. Gẹ́gẹ́ bí ọmọ kékeré, ibi tí mo gbé dàgbà, mi mọ̀ pé àwọn nǹkan náà bí mi o, torí pé wọ́n jẹ́ kí n mà lá. Ṣé mọ̀ pé ọmọ kékeré ò lè má ṣiṣẹ́ ọmọ kékeré. Mo ní màmá bá ìyá mi lọ, mo ti pé 18 years. Mo ṣáà takú, wọ́n ní òkè, mo tẹ̀lé ìyá mi. Òdìlé tó ń gbé, ọkọ tó ń padà fẹ́, ó ti bímọ kan fún, wọ́n ti kọ̀ yẹn náà sílẹ̀. Àǹtí Ṣeun, nígbà tí mo gbọ́dọ̀ ìyá mi, ọmọ 18 years, ọmọ tẹ́ ẹ ti filẹ̀ láti 4 months, tó wá pé 18 years, tẹ́ wá pàdé ẹ̀, tẹ́ tó wá ń bá yín gbé. Ìyá mi kò ní business kan tó wọ́n ń ṣe àzì iṣẹ́ ò lọ déédéé fún wọn. Ìgbà tí mo dé, ẹ mọ̀ pé ìlú lèmi gbé dàgbà, mo sọ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí í ṣe, mo máa bá wọn kiri ọjà. Àmọ́ tí ẹ máa fún mi lówó oúnjẹ báyìí, sínsìn ní báyìí ni. Wọ́n wá mú àbúrò mi lọ sí ìta tó ti ń tajà, wọ́n ní kó wá bá wọn bẹ̀, wọ́n á róúnjẹ fún un, wọ́n á ní kó sọ pé òun ti jẹun o, tó bá délé ìyá mi ṣáà máa treat mi. Wọ́n wò wípé káàtì èso pé bàbá mi ṣe ìyá mi náà, ṣé báwọn 3 ni wọ́n bí, sórí mi nìkan ló ti wá máa gbé ìyá rẹ̀ lórí mi ni. Wọ́n fi mí sí school ń bẹ̀, torí mi ti parí secondary school mi, kó fi dẹ́dọ̀ wọn. Wọ́n sọ fún wọn ní school pé àwọn kọ́ làwọn bí mi o, pé ọmọ ẹ̀gbọ́n àwọn ni èmi o. Àwọn tó wà ní school gọ́mọ̀ kòrọ́ ni wọ́n pa, torí pé mo jọ ìyá mi púpọ̀ jù, kò sí nǹkan tí mi fi jọ ìyá mi. Ìyá mi ṣàgbèrè wàhálà wọn, mo ṣàpadà filélẹ̀ fún wọn. Mi ò lè padà sọ́dọ̀ àgbọn bàbá mi, torí pé wọn ò fìyà jẹ mí kí n tó kúrò ńbẹ̀. Mo ṣáà ń gbé káàkiri. Táwọn alẹ́ bá ti rí mi báyìí, wọ́n á ní mo máa rí ọmọ yín. Ìyá mi á bèrè pé tí kò tí ì lóyún, tí wọn kó máa padà lóyún bẹ́ẹ̀ ni pé ọ̀tá wọn ni mo jẹ́. Gbé fọ́dún 2 o, kò pọ́jú káàbọ̀ o. Àǹtí Ṣeun, mo ṣáà padà yìí jẹ. Mo kọ́ṣẹ́, mo wà òkè, mo bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Bí ọ̀nà kan àkejì, èmi àti ẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ padà. Wọ́n bẹ̀rẹ̀ sí í pè mí, bẹ̀rẹ̀ sí í pè wọ́n padà. Àǹtí Ṣeun. Ó wá di ọjọ́ kan. Ìyá mi wá pè mí nígbà ọdún Iléyá, bí kí n fún àwọn lówó owó ọdún. Wọ́n á ní pé kán má wọrí, pé ṣe bí ọdún ò tí ì dé, pé máa fún wọn ní nǹkan ọdún tọ́dún bá ti dé. Kò jẹ́ sówó nǹkan lọ́wọ́ mi, pé kọ́ọ̀tì ẹ̀ wọ́n ti ẹ̀ béèrè pé báwo wá ní o, wọ́n kọ̀ kọ́ọ̀tì ẹ̀ ni. Jẹ́ ìmọ̀ àrònú wípé ṣé o tí màá ti fún ìyá ẹ̀ lówó kò mọ̀ mí sọ́mọ. Èmi náà wá búlọ̀kù nọ́mbà wọn. Àǹtí mi tó ṣe ìgbéyàwó, ọkọ rẹ̀ rí jáde díẹ̀. Àǹtí mi náà fẹ́ máa fún ìyá mi ní nǹkan, àmọ́ ọkọ rẹ̀ bá sọ̀rọ̀ pé ìyẹn ni ìyẹn ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fún wọn ní nǹkan. Auto stage kan kò sówó lọ́wọ́ àǹtí mi mọ́. Ṣé ẹ̀bí pé mọ́ mi fi ọkọ àǹtí mi ṣépè? Èpè tó fi bàbá wa ṣẹ́ táyé bàbá wa fi bàjẹ́, ó tó fi àwọn ọmọ náà ṣẹ́. Ibẹ̀ ni mo ti wá wò wípé tí n bá lọ́kọ, tí n bá márì, mi ò ní jẹ́ kí ìyá mi kó súnmọ́ mi rárá. A jọ ń sọ̀rọ̀ báyìí o, mo ti dáríjì wọn o. Àmọ́ ní ọjọ́ ìgbéyàwó mi, mo ti sọ fún wọn pé àwọn kan náà máa jókòó. Àwọn ẹbí wọn bẹ̀rẹ̀ sí ń pè. Funny enough ni pé ìyá mi ní ìyá o. Bọ́rọ̀ ìṣe ń lọ, ìyá mi ò ṣe nǹkan kan sí, kò sọ nǹkan kan sí.
ìgbà tí wọ́n sọ pé ní ọjọ́ ìgbéyàwó mi kò ní jókòó torí pé bàbá tèmi náà ò sí láyé mọ́ nígbà bí 4 years ago dáàdì wa kú gbogbo ẹbí wọn wá ń pè mí lọ́tún lọ́sì má ṣe bẹ́ẹ̀ àmúgbà tí wọ́n fi wálẹ̀ ẹbí wọn ò pè wá o nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún mi tí mò ń gbélé wọn tí wọ́n máa fẹjọ́ wọn sùn ẹbí wọn ò dá sí o àmúgbà tó oúnjẹ wọn wá jiná ẹbí wọn wá ń pè mí ó ṣe gbà mí nímọ̀ràn kí ni kí n ṣe torí pé ẹ má jẹ́ ń tàn ìyá yẹn ò lè jókòó mi wedding mi